Kú dédé àsìkò ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí lẹ́yìn òde, ẹ jẹ́ kí a gbàdúrà. Baba Ọlọ́run ayérayé, àdúpẹ́ fún àánú àti ojú rere, àdúpẹ́ fún ìwàláyé, àdúpẹ́ fún èémí ìyè yín nínú ayé wa, àdúpẹ́ nítorí pé a wà lórí erùpẹ̀, ilẹ̀ ò gbé wa mì, ògo ni fún orúkọ yín, àdúpẹ́ nítorí tí a tún rí ọjọ́ ẹtì àkọ́kọ́ nínú oṣù kọkànlá, ògo ìyìn ọlá ni fún orúkọ yín. Àdúrà tí a ò gbà sí nílé ní ẹ jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà, kí a sì rí èsì àdúrà ní kánkán nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹni ọjọ́ ẹtì, ọjọ́ kẹta oṣù kọkànlá, ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Àwọn àdúrà fún àwọn ọ̀dọ́, àdúrà fún àwọn ọ̀dọ́ wa. Àkọ́sórí wa ni a ó mú nínú ìwé Tímótì kínní orí ìkẹrin ẹsẹ̀ ìkejìlá. Tímótì kínní orí ìkẹrin ẹsẹ̀ ìkejìlá tí ó kà báyìí pé, má ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó gan èwe rẹ, ṣùgbọ́n kí ìwọ kí ó jẹ́ àpẹẹrẹ fún àwọn tí ó ti ìgbàgbọ́ nínú ọ̀rọ̀, nínú ìwà wíwù, nínú ìfẹ́, nínú ẹ̀mí, nínú ìgbàgbọ́, nínú ìwà mímọ́. Nígbà tí a ó mú bíbélì kíkà wa nínú ìwé Jeremáyà orí ìkíní ẹsẹ̀ ìkẹrin dé ìkẹwàá, ìwé Jeremáyà orí ìkíní ẹsẹ̀ ìkẹrin dé ìkẹwàá tí ó kà báyìí pé, nígbà náà ni ọ̀rọ̀ Olúwa tọ̀ mí wá wípé, kí èmi kí ó tó dá ọ ní inú ni èmi ti mọ̀ ọ́, kí ìwọ kí o sì tó ti inú jáde wá ni èmi ti sọ ọ́ di mímọ́, èmi sì yà ọ́ sọ́tọ̀ láti jẹ́ wòlíì fún àwọn orílẹ̀-èdè. Èmi sì wípé, Olúwa Ọlọ́run, ṣáà wò, èmi kò mọ ọ̀rọ̀ ìsọ o, nítorí ọmọdé ni èmi. Ṣùgbọ́n Olúwa wí fún mi pé, má wí pé ọmọdé ni èmi, ṣùgbọ́n ìwọ ó lọ sọ́dọ̀ ẹni tí èmi yóò rán ọ sí, àti ohunkóhun tí èmi pa láṣẹ fún ọ, ìwọ yóò ṣe. Má bẹ̀rù o níwájú wọn, nítorí èmi yóò wà pẹ̀lú rẹ láti gbà ọ́, ni Olúwa wí. Olúwa sì na ọwọ́ rẹ̀, ó sì fi bà mí ní ẹnu. Olúwa sì wí fún mi pé, ṣáà wò, èmi fi ọ̀rọ̀ mi sí ẹ ní ẹnu. Wò ó, ní òní yìí ni mo fi ọ́ ṣe olórí àwọn orílẹ̀-èdè àti olórí ìjọba wọn nì, láti fàtu àti láti fàlulẹ̀, láti parun àti láti wó lulẹ̀, láti kọ́ àti láti gbìn. Kí Olúwa kó bùkún kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀. Wàyí ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ fún àdúrà tí a ó gbà fún àwọn ọ̀dọ́ wa lénìí. Àdúrà àkọ́kọ́, Bàbá o ṣé fún gbogbo ayé gbogbo àwọn ọ̀dọ́ wa àti fún ìfẹ́ rẹ tí kò yẹ̀ lórí wọn. Àdúrà kejì, Bàbá jọ̀wọ́ fa àwọn ọ̀dọ́ wa súnmọ́ ọ, jẹ́ kí wọ́n fẹ́ràn rẹ, kí wọ́n sì sìn ọ́ ní tòótọ́ ní orúkọ Jésù. Àdúrà kẹta, Bàbá jọ̀wọ́ lo àwọn ọ̀dọ́ wa láti jèrè ọkàn ìran wọn fún ọ ní orúkọ Jésù. Kókó àdúrà kẹrin, Bàbá jọ̀wọ́ ran gbogbo àwọn ọ̀dọ́ wa lọ́wọ́ láti gbé ní mímọ́, kí o sì má jẹ́ kí èṣù kí ó gbà wọ́n, kí ó gba ogún wọn nínú rẹ lọ́wọ́ wọn. Kókó àdúrà karùn-ún, Bàbá jọ̀wọ́ yọ̀ǹda àṣeyọrí ńlá fún gbogbo àwọn ọ̀dọ́ wa, kí o sì bùkún wọn lọ́nà tó tóbi ní orúkọ Jésù. Ìkẹfà, Bàbá jọ̀wọ́ bá gbogbo èròǹgbà ọ̀tá jẹ́, bà á jẹ́ lórí àwọn ọ̀dọ́ wa, gbogbo èròǹgbà ọ̀tá láti yí ọkàn àwọn ọ̀dọ́ wa Kìrìsìtẹ́nì kúrò lọ́dọ̀ rẹ, bà á jẹ́ ní orúkọ Jésù. Ìkeje, Bàbá jọ̀wọ́ fún àwọn ọ̀dọ́ wa ní oore ọ̀fẹ́ láti fi ọ̀wọ̀ àti ọlá fún àwọn àgbààgbà, kí ọjọ́ wọn kí ó lè pẹ́ lórí ilẹ̀ ayé. Ìkẹjọ, Bàbá jọ̀wọ́ fún àwọn ọ̀dọ́ wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye, kí wọ́n lè mú ohun tí àwọn òbí wọn yóò kó lé wọn lọ́wọ́, kí wọ́n lè mú dára sí i, kí wọ́n sì má ṣe bà á jẹ́ ní orúkọ Jésù. Ìkẹsàn, Bàbá jọ̀wọ́ tú ẹ̀mí rẹ sórí gbogbo àwọn ọ̀dọ́ wa, kí o sì lò wọ́n láti mú ìsọjí wáyé nínú ìjọ rẹ. Ìkẹwàá, Bàbá jọ̀wọ́ lé gbogbo ẹ̀mí tó ń fa ìrònú, oògùn olóró lílò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ jìnnà sí gbogbo àwọn ọ̀dọ́ wa. Ìkọkànlá, Bàbá jọ̀wọ́ rán gbogbo àwọn ọ̀dọ́ wa lọ́wọ́ láti mú ìfẹ́ rẹ ṣẹ fún ayé wọn ní orúkọ Jésù. Kókó àdúrà ìkejìlá, àwọn kókó àdúrà ìwọ fúnra rẹ fún àwọn ọ̀dọ́ inú ilé rẹ, ti ìjọ àti ti àdúgbò rẹ. Àkòrí, wákàtí àdúrà dídùn fún àwọn ọ̀dọ́ wa. Olúwa yóò gbọ́ àwọn àdúrà lórí àwọn ọ̀dọ́ wa ní orúkọ Jésù. Kì í dùn púpọ̀, ṣókí lọ́bẹ̀ oge. Nígbà tí a máa pàdé lọ́la, pàdé wa bí oyin, ó dàbọ̀.